Ìyá gbogbo ẹ̀yin tí Màmá Lọlá Ìdíjẹ àti Kìkì Bákàrè gbogbo ibikíbi tẹ́ bá wà, àsìkò sinimá mi rèé látọ̀dọ̀ Màmá Lọlá Ìdíjẹ àti Kìkì Bákàrè fúnra rẹ̀. Ọ̀flélé ni táítù eléyìí. Tẹ́yin ò bá tíì wò ẹ ti miss. Nínú sinimá yìí láti rí tú tí Màmá Lọlá pa. Ẹ mọ̀ pé màmá no nonsense, màmá tí ò gbàgọ̀jẹ̀ ni. Tẹ́ bá darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ìkànnì yìí, ẹ káàbọ̀, àsọ̀pọ̀ ẹ ṣé. Tó bá jẹ́ pé ẹ̀yin ti wà pẹ̀lú wa lórí ìkànnì yìí tẹ́lẹ̀ tẹ́ tún padà wá, a sọ wípé ẹ ṣé bákan náà, ìjẹ́ṣe wò ní bàjẹ́. Àwa la ó máa wá o, ẹ̀yin la máa bá. Nínú sinimá yìí láti rí arákùnrin kan tó jẹ́ wípé ìyàwó olóṣó ni. Gbogbo ọkùnrin pátápátá ló ń bà lé ní kọ̀ọ̀kan. Wọ́n ti wá gbé sọ́tùn gbé sósì. Ìyá ọkọ ti pariwo títí ó ti sú ìyá. Ọkọ ó ṣe bí ipò mọ̀ torí wípé òun gangan ti fojú ara rẹ̀ rí o. Ṣùgbọ́n kàkà kó gbé ìgbésẹ̀. Lóòtítọ́ la rí pé ó ń fapá jánu tó ń bá ìyàwó fà á. Ṣùgbọ́n tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ọmọkùnrin sí arábìnrin kò ṣe. Ó wá rú ni lójú o pé àbí arákùnrin gan ló lo arábìnrin yìí ni. Ẹ wò tẹ́yin ò bá ti wà páàkì ní ẹ lọ sí ìkànnì YouTube yìí, ẹ lọ tẹ̀ síbẹ̀. Tẹ́ bá ti wò ẹ jẹ́ kí n rán yín comment section. Ẹ kàn tẹ part 2 sí so that tí part 2 ẹ bá ti jáde ẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ tí a máa kọ́kọ́ notify. Sinimá yìí la mọ̀ bó ṣe fẹ́ lọ. A dẹ̀ mọ̀ ibi tó ti ń bọ̀. Ìdí wo ni arábìnrin yìí fi ń ṣe tó ń ṣe? Tó fi wá jẹ́ wípé ọkọ kan òkun kọ́ńbọ̀dù ni. Bẹ́ẹ̀ ni o, àtọkùnrin tó dára ẹ̀tẹ̀ yìí tí ò dára gbogbo pátápátá ló ń gbé ẹ̀yìn lẹ̀ fún o. Ọkọ náà dẹ̀ ní ọkọ ò lè sọ̀rọ̀. Ìwọ̀n bọ̀ ọ̀rọ̀ tọ́kọ bá ti sọ tó bá ti gba inú ojú ọkọ, ó parí síbẹ̀. Àwọn ọ̀rẹ́ ọkọ ti ń torí ẹ̀ wọ́n ti ń dẹ̀yìn kọ ọkọ. Kí lẹ̀yin rí sí sinimá yìí? Kí lẹ̀yin rò wípé ó ń ṣẹlẹ̀? Ṣé arákùnrin yìí gangan ló lọ́wọ́ nínú ìṣòro tí ìyàwó ẹ̀ wà ìṣekúṣe tó ń ṣe káàkiri ni? Àbí ìfẹ́ ló ròbó lójú tó fi wò pé kò yẹ kó ń sọ̀rọ̀, kò yẹ kó ń ṣe nǹkan kan látàrí ìwà àtinilójú tí ìyàwó ẹ̀ ń wù káàkiri? Ẹ ṣé púpọ̀. Lẹ́ẹ̀kan sí, tẹ́yin bá ṣe ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ìkànnì yìí, ẹ má gbàgbé kí ẹ bá tẹ subscription button àti notification bell so that gbogbo àtàwọn ti mú àwọn reviews sinimá ilé wa. Ọjọ́ máa láǹfààní láti ṣe kíni láti jẹ̀gbádùn ara wa àti láti ṣe kíni láti fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Tó bá rí bákan náà, ire o.